ọmọ Adéwálé àti bí ẹ sínú ọdún àti dé ẹ ládé ọ̀la òkú ọdún ìgbà ọdún kan ni. MC Blessing. kókókókó ló ń ta gógó ń ró dùgbẹ̀dùgbẹ̀ lóhùn akérèǹgbè kò sí bá kéǹgbé tilẹ̀ tóbi tó kò lóhùn agogo lẹ́nu ọlọ́jọ́ bí òní mọ́ wá kí. Abíọ́dún Joseph ọmọ Adéwálé òkú oríire àjọ̀dún oríkádún èyí tó tún bá ọ láyé gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n nínú oṣù kejìlá ọdún ọjọ́ tá a bí Jésù Kristi òun la tún bẹ́ẹ̀ ní ire sílé ayé abájọ gbogbo òhùwàsí rẹ àfi bíi ti Jésù lọ́lọ́ Ọlọ́run ọba ò ní jábọ́ ò ní wálẹ̀ láéláé mọ̀ sàmí àdúrà òjèrè bàbá olóríire olólùfẹ́ rẹ lọ́rán mi wá Adéwálé ṣeun ó ní ìwọ̀n abóhùn kó lólùfẹ́ òun ọkọ òun àyànfẹ́ òun bàbá àwọn ọmọ òun kú tọjọ́ bíi tòní tó tún bá láyé nínú òfin nínú ọ̀la ọmọ Pándọ̀rọ̀ wá ń dàgbà ọ̀dàgbà lásán Olúwa ọba tún ṣe ọ́ lórí àgbà ọba kan ọba bo Abíọ́dún baba best oríire ò ní burú orí adìẹ kì í burú kó yé dúdú Joseph baba gold òní mọ sàárẹ̀ àwọn ọmọ rẹ lọ́lọ́ Ọlọ́run ọba best àti gold rẹ wọ́n á dirú wọ́n á digba fún ọ ìgbà rẹ tí ń dùn yí Ọlọ́run ọba ò ní jẹ́ ọ́ tán Abíọ́dún ọlọ́jọ́bí olówó orí ìṣeun kẹjọ pẹ́ fúnra yín kẹrin kéṣe gbogbo ẹbí ló kí ọ kú oríire ọjọ́ bíi tòní tó tún bá ọ láyé látòrí Àbísọ́lá Ayọ̀míkú òkè ògidì olóòní fọdún èyí ṣàṣemọ́ tó fi dórí Wùmí ó kí ọ dáadáa kọ́ ọ pẹ́ láyé kọ́ ọ pọ̀ láàrọ̀ ọ̀yá o Abíọ́dún Joseph jẹ́ àrèlé bàbá rẹ tó bí ọ lọ́mọ ìwọ lọmọ Òṣogbo rò kí ọmọ àsálà ọmọ onílé òbí aró ń bẹ lóṣogbo bàbá ẹni lòṣogbo fi í wù ní lọ Ọ̀ṣun ń bẹ lóṣogbo bàbá ẹni lòṣogbo fi í wù ní lọ Àtaọ̀jà ń bẹ lóṣogbo bàbá ẹni lòṣogbo fi í wù ní lọ Tarúgbó ti mọ̀ jẹ̀sìn àjọsùn lè mọ̀ lóṣogbo ni èsúrú ni wọ́n jẹ́ sùn lóṣogbo akarugudu ni wọ́n jẹ́ sùn níjẹ̀ṣà èsúrú bámbà ni wọ́n jẹ́ sùn lóró kí bí n bá wá kí yín òròkí ọmọ àrèpẹ̀tà o àrèpẹ̀tà wọ́n gbà á bárẹ̀ mi bá pẹ̀tẹ̀ ẹ́ dákun ẹ mọ́ ṣe gbà lọ́ọ̀ mi ọmọ Ládésolú ọmọ ẹ̀yà tí í ṣekú pamọ́ ẹ̀yin lọ́mọ akèrègbè sókun ẹ̀ mú dẹ̀ rẹ̀ àwọn lọ́mọ àkùkọ gàgàrà tí kọtọ̀sán tòru àkùkọ gàgàrà tí bàgbà rúmọlẹ̀ pínhùn Tarúgbó tomi dán àjọsùn lè mọ̀ lóṣogbo ni nílé olóríire Joseph Abíọ́dún ọmọ Adéwálé ọlọ́jọ́bí ìyàwó rẹ̀ ṣeun òun ló ní kí n mọ̀ ké tantan pé ọ̀sọ̀dún èyí náà ọ̀sẹ̀ míì ọmọ Adéwálé àti bí ẹ sínú ọdún àti dé ẹ ládé ọ̀la òkú ọdún